Mo tún ti gbé tuntun dé o, àníkà òdì mọ́dẹ́ rẹ̀ sà aláfúnfún gbò aláwùrà bí bàrẹ̀ ni mo ṣe. Mo ti bọ́ sí gbàgede lónìí, orí mi àfúre lọ́jọ́ gbogbo. Ìyá àtọmọ mo wá kí, ìyá àtọmọ tí ń sọjọ́ ìbí lónìí o. Àríkẹ́ o, Ayẹni Ìgbọ̀kọ̀ tí ń sọjọ́ ìbí lónìí. Èdùnjọbí tí ń sọjọ́ ìbí lónìí o. Ẹni Ìgbọ̀kàn Èlíjà tí ń sọjọ́ ìbí lónìí o. Àṣeyíṣàmọ́dún ọdún ẹlẹ́sìn máa ń ṣe. Mo pè yín sọ́wọ́, mo pè yín sọ́mọ, mo pè yín sàìkù tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀, tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ. Àríkẹ́ o, èjìrí ara ṣòfò, ẹ̀dùn agbórí igi rétérété. Wíwí lójú ọ̀rọ̀kùn èjìwọ̀rọ̀ lójú màmá o. Òbẹ̀kẹ̀ mi sì gbẹ́, ó bú bẹ́ sílẹ̀ alákìsà, ó bú sọ alákìsà tó ń gbà ṣọ rẹpẹtẹ. Ìṣọ̀mọ́dún ọdún ayọ̀ ọdún ìdùnnú ló sì máa ṣe. Orí rẹ̀ ò ní burú, ìṣẹ̀dá rẹ̀ ò máa ní ìgbàbọ̀dé. Mo ní kò sí bó ṣe lè gbọ́ pẹ́ ní ayé tó, ò ní fojú sunkún ọmọ, ò ní mọ sáré ọmọ. Àrídùnnú rẹ̀ ò máa ní di àríbánújẹ́, lágbára Elédùmarè ọba. Mo ní lọ bíbọ̀ rò ní báráyé ní lágbára Elédùmarè ọba. Ṣe ìṣàmọ́dún ọdún ẹ̀ ló sì máa ṣe. Aṣọ ọdún mọ́dún làwọn aṣọ ọdún mọ́dún o. Aṣọ sùn mọ́sùn làwọn aṣọ sùn mọ́sùn o. Àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ọdún ìdùnnú ló sì máa ṣe. Ọ̀yà wọ́n pé bí ọlọ́gbọ́n ẹ̀rù o. Mo pàríkà bí ọlọ́gbọ̀n wọn fa, ọlọ́gbọ̀n wọn fa o. Bẹ́tẹ̀ ẹ̀ bá ń já mo ní ọmọ mi gan o ti jáde. Mo ní ẹni tó bá ní ẹkú ní ọkú, ẹni tó bá ní òrùn àrùn o. Ẹni tó bá ní ọkú ó máa fi ẹ̀sìn ẹ̀ lọ, ó máa fi ẹ̀sìn ẹ̀ lọ, ó máa fi ẹ̀sìn ẹ̀ lọ lágbára Elédùmarè ọba. Mo ní ìdílé bàbá tó bí ẹ̀ lọ́mọ ni. Mo ní ìdílé bàbá tó bí ẹ̀ lọ́mọ. Ṣé ẹ máa nìṣó o? Ṣé ẹ máa nìṣó o? Mo lọ́mọ Ìjẹ̀bú alárẹ̀, ọmọ abíbí ṣíṣe fòórà, ọmọ aṣàlẹ̀ jẹjẹ bí ẹni òróbìnrin rí. Ẹ̀yin lọmọ Olúfọ̀ ọmọ Báńtà, ẹ̀yin lọmọ Alágẹmọ òtún wọ̀yọ̀wọ̀yọ̀ ọmọ pépé ọjà máa yá wọn òtòṣì. Ìjẹ̀bú lówó lọ́wọ́ sílẹ̀ ìsàlẹ̀ rẹ̀. Ìjẹ̀bú ló lówó lọ́nà kẹ́yìn tó kówó dé. Owó ọ̀hún wá, owó ọ̀hún wá dé, owó ọ̀hún pọ̀ sí rẹpẹtẹ. Wọ́n fi ní kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, ọmọ arígbá ńlá lówó, ọmọ pọ́npọ́npọ́ ọkọ. Gbogbo Ìjẹ̀bú sí wọn wọ̀ mọ́ lówó lọ́wọ́ o. Ó yẹ ẹ̀sùn mẹ́fà ní Ìjẹ̀bú, Ìjẹ̀bú ta méjì, ọjẹ́ méjì, olóríṣà méjì tó ń fi yòókù bọ́ ilé bàbá tó bí ọlọ́mọ. Òyà máa yá àbájẹ́ ìwúrelé, máa yá àbájẹ́ ìwúrelé o. Torí kíni? Torí pàmò alárẹ̀ wọ́n ṣe yan máa yá àbájẹ́ ìwúrelé, máa yá àbájẹ́ ìwúrelé, máa yá àbájẹ́ ìwúrelé o. Torí kíni? Torí pàmò alárẹ̀ wọ́n ṣe yan máa yá àbájẹ́ ìwúrelé. Èlíjà o, tó ń bẹ nílé ní Àgbọ̀rọ̀dé. Happy birthday to you o. Pèmí sílẹ̀ bó ṣe lọ́jọ́ orí lónìí, kó lékún nínú mọ̀, kó lékún nínú orí. Àrídùnnú nìyẹn. Pèmí sílẹ̀ o, àrídùnnú ló jẹ́ òbí. Ó máa ní ìdarí ìbànújẹ́ lágbára Elédùmarè ọba. Àṣẹ ìṣàmọ́dún o. Èlíjà o. Mo ní ìdílé bàbá tó bí ọlọ́mọ ni. Oǹdó nílé o. Oǹdó làjẹ́. Kí n tó máa lọ làjẹ́, màá kọ́kọ́ dé ìpínlẹ̀ Oǹdó níbi tán ti bí ọlọ́mọ. Oǹdó èkì mò ń wò ó. Ọmọ amúlà méjì sójú sẹ́yẹ. Oǹdó gbẹ̀yìn ò ní jájá mọ́. Ọ̀jàjà lẹ́ni ò máa pè yín bódọ́lá. Ẹ̀yin lọmọ awórí tún rírọ. Oǹdó kò gbọdọ̀ jẹ owó ìrọ. Wọn ò sì gbọdọ̀ wá gbòǹgbò ibẹ̀. Alágbẹ̀dẹ kì í tẹ́wọ́ gbowó. Ó máa ní ìdálẹ̀ ní kí n mọ̀ lọ. Ìrẹ̀wọ̀n ló ti ń bọ̀ o. Pèmí sílẹ̀. Ìrẹ̀wọ̀n ló ti ń bọ̀ wọ́n bá mú sí wá. Èmi náà ò ní gbọ́ ọgbọ́n kó wà láì gbẹ̀dẹ̀. Ẹ̀yin ọmọ aláwọ̀ wọ̀nyí, ẹlẹ́wọ̀ wọ̀nyí ti ń pa gbogbo ìdẹ́rù mi. Ṣebí wọn lọmọ Ìlàjẹ o. Ọmọ Ìlàjẹ ògbómọ̀ ní àgbẹ̀nùkan ìwà. Ọmọ
ọmọ alẹ́ bí oṣù má fara sí